Àgbà èwo ni tọmọdé ilé ayé mọ̀ wá di rúdurùdu. Bí kú ń pàgbà èwo ni tọmọdé ilé ayé mọ̀ wá di rúdurùdu. Àlàní ọba ńlá kéwì sóò tún dé, Jagunlabi panko pí mo tún dé, mo fẹ́ kọrin orin ewì ọ̀tẹ̀ yìí. Ìpenisákíyèsí ló jẹ́ fún gbogbo mùtúmùwà, fún gbogbo ọmọ adarí oorun. Ẹ gbọ́ kí la gbé, kí la jù, kí la jù, kí la gbé. Èyí ń bò mí bí kí ló dé tá a wá ń ṣekú para wa. Ọmọ ẹ̀dá ò sí ẹ̀sìn Olúwa mọ́, owó ló kù tí wọ́n ń sìn. Ọlá bá Báláàní wí máa wí tí ń bẹ lẹ́nu wa òkúkú ní dákẹ́ mọ́. Ilé ayé dolóbìrì kódì ó dolóbìrì ń kókó ń ti. Ayédayé ogun ènìyàn di dúníyàn yìí jàngbọ̀n. Àlàní àti wí látàná kó tó dèní. A ò ní fi rírí ṣaláì rí, a ò ní fi gbígbọ́ ṣaláì gbọ́. Ohun tá a bá ti rí dandan ni ká wá sọ fún kó wá wa. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lásìkò yìí ó gbà ká pera wa ṣàkíyèsí, àkíyèsí ìrònú ọlọ́gbọ́n. Gbogbo ilé ayé wa dorí kodò níyẹ̀wò. Ẹni afẹ́ ńlá mọ̀, ǹjẹ́ àwa lè mẹ́ni tó fẹ́ ní dénúdénú bí? Ọmọ ẹ̀dá adámọ̀, ọmọ ẹ̀dá adarí oorun. Ayé wa ń para wọn lẹ́kún jayé, ilé ayé wá di ilé ayé ogun. Dúníyàn yìí jẹ̀gbọ̀n, ẹja gbélé ayé kásẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ńlọ́yọmọ ẹ̀dá ènìyàn. Àlàní mo tún dé, akéwì ìtùnú ni mí, ẹ ti mọ̀ mí látàná kó tó dèní. Tó bá wá do ní karanjẹ́gbọ́n, ẹja máa fi karanjẹ́gbọ́n yíra wọn ni. Karanjẹ́gbọ́n ni à ń pè láwo inú igbó, ìtàkùn ọ̀rọ̀ wọ́n ńlá wo tọ̀dọ̀. Àlàní mo tún dé o, ọba ńlá kéwì káfàtà. Ẹ̀dá ẹja gbẹ́jẹ́ forí, ẹ ò dẹ̀já ṣe jẹ́jẹ́. Aláǹgẹ̀mọ tó ṣe jẹ́jẹ́, ikú ń parú wọn, bèlè tàṣí ọ̀pọ̀lọ́ tó ń jẹra rẹ̀ mọ́lẹ̀ ní wọ̀gbàrọ̀gbà. Ilé ayé òbútú bá ń tẹ́ òmúlẹ̀ mọ́fo. Ayé asán kí la wáyé wá ṣe bí ó sì pé ká wá sin Olódùmarè ọba dániwáyé, ọba títí ń bẹ káyé ó tó máa bẹ. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbámú, gbàmú tí ń gbóníṣẹ́ ibi mú. Olódùmarè ọba gbanigbani, lanilani, kẹ́nikẹ́ni, gẹnigẹni. Olódùmarè ọba mi àrè. Àìkú àìsá ẹ̀tí àìdìbàjẹ́ ni ọ́. Èmi ò ní ṣàìkì ọ́, n ò ní ṣàìyìn ọ́, n ò ní ṣàìgbórúkọ rẹ ga. Ọba dániwáyé, ọba tó ní rírí, ọba tó ní sísọ, ọba tó ní pípé, ọba tó ní dídé. Máa wí ń bẹ lọ́dọ̀ rẹ, àìwí mọ́ ọwọ́ rẹ ló wà. Máa sọ ń bẹ lọ́dọ̀ rẹ, àìsọ mọ́ ọwọ́ rẹ ló wà. Yá rọ́bì ó jàre. Àìkú àìsá ẹ̀tí àìdìbàjẹ́, n ó máa yìn ọ́ ní rọgbàrọgbà. Ẹ wo ilé ayé, ayé wá di ilé ayé ogun. Ọmọ ẹ̀dá ń jìnra wọn lẹ́sẹ̀ nítorí owó, wọ́n ń para wọn nítorí ọlà. Owó tá a ní tá ò ní mú lọ́rùn, ọlà tá ò ní gbé kù ń dún níyàn. Èé ṣe tílé ayé ọ̀hún wá kan gógó ná. Ikú ń pàgbà èwo ní tọmọdé, ilé ayé wá di rúdurùdu.